Hosanna, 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 Hosanna. Oni yoyin let
mala de pesaria. Ale de mim. Gbogbo àwọn ọmọ ìyàwó lórí Islam ìyá fí mọ gbádùn wọlé kọ̀ọ̀kan àmọ́jọ́ ti lọ. Bálájì wa Abdulgani Gbogbo Zaria yóò bá ṣe dáàni kó jẹ́ ọmọ ìbẹ̀rẹ̀ ìdúgbò yìí ní aago méjì. Gbogbo tí ọba kọrin kọkọrin aago mẹ́rin àbọ̀ àbí mo ti wú kó jẹ́ ọmọ ṣe bẹ́ẹ̀ Ọlọ́run kúkú nípa wá. Ọdún mi ò tún dé bá wa dáadáa. Amiin. Ẹ̀rí ká tó mọ ké Kùránì ká tó mọ tu ìsinmi ó sì tó. Ẹ mọ̀ ìyá wa olórin Islam ọba yín bẹ Ọlọ́run. Ọlọ́run ò ní gba yín wọlé. Amiin. Ìgbésí ni ọlọ́mọdé ọwọ́ ta ó tẹ̀ ẹ́. Ní dìde sọmọ bí ọlágídí má dìde nítafẹ́ràn olú ọmọ nìyí ọlọ́mọdé ọwọ́ ta ó tẹ olú ọmọ alájí muslim dín nàìjíríà kísáyà wàláì sáríà ò ti dìde bá. Àdúpẹ́ bàbá wa yìí ti dé alájí wa yìí sá mú bọ̀. Ọlọ́run alájí muslim dín ọlọ́run níjó tẹ́lẹ́lẹ́ àbá buhari ẹ wá sọ fún alájí sáríà kí wọ́n dìde kí wọ́n sanwó alájí muslim dín nàìjíríà kísáyà. Sẹ́nu owó tẹ kan ló fẹ́ mú àbí ti ẹja sí fatia ìdùnnú òwúrọ̀ gbogbo wa ọlọ́run ìjọ dẹkun láyé alfatiha. Ìbàdí ń bẹ lọ́dọ̀ ọba ibà jàfó mo lé èèyàn rẹ náà fẹ́ jọba ọlọ́run tó ti mú jẹ eléyìí tó náà ó ní yóò jẹ tiẹ̀ náà. Ìyá máa ní yọ̀rọ̀ jà ní ṣẹ́dá ìdí kò lè há. Jàfó náà bẹ ní wúnmọ́ra nísìnyí gbogbo owó ọmọ náà bẹ gbogbo náà bẹ náà bá mú nísìnyí àtàwọn tó kórè orílẹ̀-èdè dání. Ọlọ́mọ sàdé àdé gbogbo wọn bá wọn dáadáa. Amina. Àmọ́ ìlú wa àgbádùn. Ìyá mà ní ilé ìlú Mustaka wà lè má fún sáà. Kéde Nàìjíríà kò fararọ àgbádùn. Ìyá mà ní yọ̀rọ̀ jà ní ṣẹ́dá ìdí kò lè há. Ìyá ń jẹ ọmọ Nàìjíríà ara ní ọmọ Nàìjíríà kò sí tí ọmọ sọmọ Nàìjíríà. Ìyá máa ní yọ̀rọ̀ jà ní ṣẹ́dá ìdí kò lè há. Má bọ̀ lẹ́gbẹ̀ẹ́ gbogbo sáré àná. Ìyá máa ní ilé ìlú Mustaka wà lè má fún sáà. Sórí ẹni tí ọba kiri nu ayé kò burú ká dá ọ̀rọ̀ dúró
kaki. Ẹgbẹ́ ń bàtẹ́ wọlé bọ̀ agbósí mi kò kéré nu ayé nù. Sauti Arewa Abiodun Golden Boys òwòlọ́wọlé bá wáyà. Ọlọ́run wọlá àtẹrí bá ti ń bẹ lára Sauti. Gbogbo bi tọ́ tẹ̀yìn tí kábùkù láyé Ọlọ́run ní jẹ́ wọ́n pè ń bẹ̀. Amina. Bá a ti fẹ́ kórí fún ọlọ́run jórí bẹ̀ fáwọn náà. Ami. Kí lọ wá wí. Yá má na fàṣà iná rísíkò fi ká ó lè kàn. Gbogbo ẹ̀yọ́ bẹ́ẹ̀ fọwọ́ ṣeré mo kì í púpọ̀. Ọ̀dọ́dún ni kinní táwọn bá ní kí Adam bẹ̀rẹ̀ yìí mi ni. Kọ́mọ Adélékọ́ lọ sọ fún Pàṣọ pé Kọ́lá Buhari ò kí o. Mo kí ẹ púpọ̀ táwọn bá ní ga. Gbogbo ẹ̀yìn jàǹkàjàǹkà ní ìjòkó yìí pátápátá. Gbogbo yìí ni mo kí. Ó kù ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tàbí ṣàdúrà. Òmùnún fàyè nà lọ fọ Alájà Bìgàní Gbogbozaria àkọ́sekọ́ yìí a ti ń bà á bọ̀ ọ́pẹ́ ẹ bọ ọlọ́run kan ní. Ọ̀gá ń bèrè bó lòun fẹ́. Gbogbo èyí tí bá fọwọ́ nù yìí ọlọ́run ṣe wọn. Ọmọ mi ní bẹ lọ́wọ́ òsì mi yìí owó la gbé sí àyẹ yìí náà lánàá fún. Ẹyin náà lánàá pẹ́lá kọ́ yìí pẹ́lá ni ọmọ mọ̀sùlùmí ọ̀rẹ́ mi ọlọ́mọsà bá kẹ́ àbá rẹ̀ mọ̀sùlùmí. Ami ni pẹ́lá pẹ́lá ọlọ́mọsà kẹ́. Ami ni. Ọlọ́run nǹkan dé ẹ dákun ẹran wò wọ́n àwẹ̀ tá a ti bá bọ̀ látàṣùbà. Ọlọ́run má jẹ ẹ̀kan lẹ́sẹ̀ ní. Ìmọ̀rí Lábùhárí. A ti ń gbádùn Bùhárí. Ẹ rí pé ìmọ̀rí lára Bùhárí ni a ti ń gbádùn Bùhárí. Ẹ̀rí ń tábà Bùhárí ṣe. Ta ni mí ń sa ọtí Arẹwà. Ṣùgbọ́n ṣáà Ọlọ́run ló ń bẹ lára Bùhárí. Èyí tẹ́ ṣe lónìí. Ẹ fi ra jà lọ́wọ́ Ọlọ́run wọn bá ní. Owó yẹlẹ́dùn jọ mọ́ mi kò sẹ́ràn tó kò bí a mọ́. Owó Alhaji Sálámì bàbá mi ni. Alọ̀rọ̀ tẹnìkan sọ tí wọ́n dá lọ́lá. Ẹnìkan sọ ohun ẹ̀ṣọ́ lóde lóṣì. Ọ̀rọ̀ tẹnìkan sọ tí wọ́n fún lówó. Ẹnìkan sọ̀rọ̀ ẹ̀wọ̀n múyà fún ni. Ọ̀rọ̀ làbíláàdù ìsọ̀njọ́sí tóní tàbá lákàyà mọ̀ọ́mọ̀. Ilé jẹ́ kí Sátúramọ̀ ni ó ṣépè fún. Ṣé Bùhárí gbogbo ń tẹ́ bá sọ kó má pa yìí má jẹ́ kẹ́ẹ̀ká gbá kò torí ẹnu. Má jẹ́ kẹ́ẹ̀ká gbá kò torí ẹnu. Ìwọ náà sọ pé tí mo bá sọ kó má pa mí má jẹ́ kí n ká gbá kò torí ẹnu. Má jẹ́ kí n ká gbá kò torí ẹnu. Ọlọ́run ló lẹ́mi ṣùgbọ́n kò ṣọ́ ẹ̀mí lò ẹ̀mí ò láàárọ̀.